ومن يزق الدنيا فإني طعمتها وسيق إلينا عذبها وعذابها فلم أرها إلا غرورا وباطلا كما لاح في زار الفلاة سرابها وما هي إلا جيفة مستحلة عليها كلاب همهن اجتذابها فإن تجتنبها كنت سلما لأهلها وإن تجتذبها نزعتك كلابها فطوبى لنفس ولعت قار دارها مغلقة لأبواب مرخى حجابها مغلقة لأبواب مرخى حجابها. ojú tí àtẹ̀pọ̀ jẹ oríṣi ti fi ṣu rẹ̀ sí ẹbẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ àti kó ìdá kan nínú mẹ́ta àwẹ̀ ó kú ogún nílẹ̀ táwọn gbà kí ọlọ́run kó fún wa lókun kẹ́mi òṣìkà. ẹ̀yin ẹ̀dá bẹ̀mí ó tún yá o kí ọmọ ilé tí ó tún gbé yìí ná dájúdájú ilé ayé ilé ní fẹ́ni tí ò bá nílé lórí dúkìá ní fẹ́ni tí ò ní dúkìá rárá èèyàn tí ó sì ní làákàyè nínú rẹ̀ náà ni ó sì ti máa kó wọn ọrọ̀ ayé jọ pẹ̀lú ẹ̀ náà lẹni tí ò ní ìdánilójú yóò ti máa yọ̀. òun ayé táyé ṣẹ́ ò mọ̀ ni èèyàn tí ò ní agbẹ́kẹ̀lé a sì máa ṣe ojú kòkòrò sí ẹni tí ò sì ní àmọ̀dájú a sì máa wá ohun adùn níbẹ̀. ṣùgbọ́n ẹ tẹ́tí o ẹni bá wá ìdẹ̀ra tí yóò yẹ ìṣẹ̀mí tí yóò gé àti adùn tí yóò tán kẹ́ni ọ̀hún tètè máa wáyé èèyàn tó bá sì ń wáyé ó ń ṣe ara rẹ̀ ní ṣùtá gidigidi ni irú wọn ni wọ́n tún ṣe lọ́wọ́n ọba wọn aya tútọ̀ wọ́n jẹ títí wọn a sì gbàgbé ọjọ́ ìkẹyìn. ìwọ máa dámọ̀ o mélòó mélòó àtùpàtà àti fẹ́ pa mélòó mélòó ẹni tá a ṣe ní onídẹ̀ra mélòó mélòó èèyàn ibú tá a fọwọ́ rẹ̀ tì sí lọ́dọ̀ mélòó mélòó ọba tí sùúrù kápá mélòó mélòó ẹni àti tàn jẹ pẹ̀lú àlàáfíà ara má ṣe jẹ́ kí gbogbo èyí ó tàn ẹ́ jẹ lílọ bíbá àwọn kèfèrí nínú ayé ìgbádùn tó kéré ni àbọ̀dé sí wọn nínú náà jẹ́ ànámọ̀. ìwọ máa dámọ̀ o ọlọ́run ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ti kìlọ̀ ẹ fi ẹ̀ṣẹ̀ tó hàn sílẹ̀ kẹ́ ẹ tún sá fún èyí tó pamọ́ àwọn ẹni bá kọ̀ tí wọ́n láwọn ò gbà tí wọ́n ń ṣe ohun tọ́lọ́run ọba ò fẹ́ à ń bọ̀ wá san wọ́n lẹ́san pẹ̀lú ohun tí wọ́n hù níwà. ìwọ máa dámọ̀ o ọlọ́run ní kẹ́ ẹ dáko fóun ọlọ́run ní kẹ́ ẹ báwọn ṣòwò ẹ náwó sí ọ̀dọ̀ ọlọ́run ẹ ṣiṣẹ́ sí ọ̀dọ̀ rẹ̀ nítorí èrè yìí ti ń bẹ lọ́dọ̀ ọlọ́run ohun tójú kan ò rírí ni etí kan ò sì gbọ́ rí bẹ́ẹ̀ kò rú wúyẹ́ lọ́kàn ẹ̀dá abara kan ẹ fúnra yín ní sùúrù. ẹgbẹ́ ọlọ́run ọba kì í gbẹ ọlọ́run kì í sì tán tóró òun lọ bá òrìṣàbùnmi ọba alápọ̀nlé tóró ti ní ẹ̀mí kan ọmọ ohun tá a fi pamọ́ fún nínú kan lẹ́yìn ijó ẹgẹ́ ẹni bá ta tó tọ́ ni yóò rí ẹ̀san irú rẹ̀ gbà tó bá dọjọ́ ìjábọ̀. àròwọ́kọ̀lá akéwì àdínní àlẹ́ àdábí ọmọ kéwù àlìmísírí ọmọ owó labí bòńkẹ́ ní pẹ̀lú àkẹsàn rẹ mọ́ ìpínrín ni mi balẹ̀ gbogbo àjọ ọ̀kín ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.